ẹ mọ nǹkan kan tí mo fi láìkì àwọn ọkùnrin torí pé wọ́n láìkì ara wọn. Orí ọ̀pọ̀lọpọ̀ obìnrin orí wọn ò pé. Ìdí rèé ẹ máa bá mi ká lọ. Àwọn obìnrin orí wa ò pé ńgbà míì. Bóyá kí n sọ wípé ìfẹ́ ni. Bóyá kí n sọ wípé irú àwọn ilé ìjọsìn táwa náà ń lọ rèé. Àwọn mẹ́ńtọ̀ wa, àwọn ìyá oní yellow and blue. Fi àwòrán wọn síbi kẹ́yìn náà ò lè rí wọn. Bóyá ni mẹ́ńtọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ni ò jẹ́ kó rí ìwà ó pé. Ó ti yé orí ọ̀pọ̀lọpọ̀ ò pé. Nǹkan kan tí mo láìkì àwọn ọkùnrin sí ni wípé mo láìkì wọn pé wọ́n fẹ́ràn ara wọn. Ṣó ti yé? Ṣé ẹ rí men are polygamous in nature tá a máa ń sọ? Women are also polygamous in nature. Tí women ò bá wà polygamous in nature ni, àwọn wo là á máa rí ní kọ́kọ́rọ́ alátẹ̀hún tí ọkùnrin bíi mẹ́rin tí wọ́n mọ̀ jà sọ́mọ ẹyọ kan. Àwọn wo là á máa sọ wípé wọ́n gbọ́mọ ọba fọ́sùn. Mo ń yé báyìí náà ní ìsìn. Bọ̀ nítorí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní dignity, they will not do that. Láti lè mọ̀ tánìṣì íméèjì wọn àti ti àwọn òbí wọn. Kò sí bí wọ́n ṣe gbéyàn dé orí kọ́kọ́rọ́ alátẹ̀ní ìsìn tí wọ́n mọ̀ fọn rere ó kọ rẹ̀ tí wọn ò ní dákọ̀ ìyá rẹ̀ mọ́ tójú òsì ní mọ́ ti gbogbo ìdílé wọn lápapọ̀. So ti yé báyìí ní ìsìn. Women are also polygamous in nature. Don't deceive yourself. Ṣé ẹ rẹ́yìn ọkùnrin ẹ nífẹ̀ẹ́ ara yín lèmi mọ̀ sí nífẹ̀ẹ́ yín. Ní tí mo fi gbà tí nù. Ọ̀pọ̀lọpọ̀ yín nífẹ̀ẹ́ ara. Kódà ẹ jẹ́ a sọ pé 90% of you guys ẹ nífẹ̀ẹ́ ara yín. So ti yé báyìí ní ìsìn. Ẹlòmíì lè wo wípé àmàlà ti sùn mo tún fẹ́ rè jẹ ẹ̀bà wọ̀. Kò ní wo outcome ẹ̀ bóyá ẹni tó tiẹ̀ tún ní ọ̀sà ni. Yóò jẹ́ torí tí ń wù jẹ́ at that particular moment inú. Ẹ nífẹ̀ẹ́ ara yín ẹ sì máa ń gbádùn ẹ̀mí ara yín. Ibi tí mo wá mú ọ̀rọ̀ lọ́kàn. Sórí ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ ni kí ìwọ obìnrin máa sọ wípé I want to cover my husband's shame. Kí wọ́gùn wà shamed at the end of the day. Kò yí ọba ẹ̀ ní ìsìn. Tí ì rí ọkùnrin tí wọ́n sọ fún wípé ó nílò sperm count. Tí ó sì máa wá obìnrin tí ó ṣàbíyamọ fún. Ẹ ti lọ ṣe àyẹ̀wò. Wọ́n ó sì ti sọ wípé ọkọ gangan ni nǹkan ṣe o. Tí ó sì tún ní rìlẹ́ǹtì tí ó sì tún máa wá obìnrin káàkiri wípé àlóhùn fẹ́ bímọ ṣe láì tọ́jú ara o. Nígbà tí Ọlọ́run wà bá sí, yóò rí èèyàn kan tí ó padà tí oyún mọ́ lọ́rùn náà at the end of the day. Believe me, ṣe rí àwọn most of people tó máa ń wojú Ọlọ́run fọmọ tó máa ń sọ pé ó padà lóyún fún mi. Ẹ rí ṣe DNA test àwọn ọmọ dáadáa. Ẹ rí pé ọmọ àlè ló pọ̀ jù nù wọn. I'm telling you. Tí ìyàwó sì máa dúró tí ó mọ lórí òkè bó sì pẹ̀tẹ́lẹ̀ lọ sọ́dọ̀ ilé gbomi ilé tún gba òróró ilé a tún lọ ṣàdúrà ń bì a tún lọ ṣe gbogbo ẹ̀ for so many years tọkọ kó sì dé lọ́sàn-án kan òru kan tí ó sì gbé ìyàwó dé àti ọmọ bóyún ló sì ní ń dé ni ẹ má bínú. Tí wọ́n wà mọ́ ọbẹ̀ lọ́wọ́ rẹ pé kí ni ijó ni tán ní òṣìṣẹ́ tó ti yá ṣiṣẹ́ nù. Ẹbí rí ò tiẹ̀ ní béèrè inú wọn ó dùn ni. Sọ́ọ̀sì rí wọ ayé ti ẹni ìwọ wọn mọ bá kẹ́dùn. So ti yí ọ. Kí n tiẹ̀ torí fídíò yìí ló ti drop sí mi lọ́kàn pé I want to do video about it. Kò yé báyìí ní ìsìn ìwọ wọn wà mọ bá kẹ́dùn. Kò yé wọn ó mọ wá bọ́ kẹ́dùn pé báwo ni ò bá ṣe dùn tó kó jẹ́ pé ara lágbájá tó ti dúró láti jó ìlara ọmọ ẹ̀ ti jáde. Sì rí bí wípé àwọn ẹbí rẹ̀ tún mọ̀ pé òun ló ní nǹkan nu o. Kámọ̀ á sọ wípé ọ̀pọ̀lọpọ̀ yín tí àwọn ẹbí yín àti àwọn ẹbí ọkọ yín ò mọ̀ wípé ara ọkọ yín gangan nìṣòro wà. Wọ́n ó máa fojú ẹlẹ́yàwó wọ wípé ó ti ṣẹ́ gbogbo oyún inú rẹ̀ tán. Ó ti sòsì nígbà kékeré. Ẹlòmíì wọn ó tiẹ̀ wá tún wá máa bá ń lé wọn máa sọ̀rọ̀ àlùfàǹsá sí i. Wọ́n wá ní ẹ máa cover rẹ̀ máa mú mọ́ra. Wọ́n ní you turn your pain to smile. O ò lè pẹ́ kú. Sọ́ra wọn pain kan wà débi wípé you need to express yourself. Torí depression ni.
tó o bá ti kú tán ní ìsìn wọn ò gbé obìnrin míì wálé ìwọ ló ń tì ẹ̀ nà obìnrin lọ tó obìnrin báwo ni àwọn girama ó ṣe máa advice wọn ó ṣe máa gbérú advice yìí síta in fact ó yẹ ká investigate irú àwọn ọmọ tí ìyá ẹ̀ bí what they are passing through ìyá yẹn gan ojú rẹ̀ ti rí ó ti tàn sọ̀rọ̀ rẹ̀ into smile wọ́n wá tún advice yìí wá pé kó o mọ̀ tọ́nu ọ sọ̀rọ̀ àwọn ṣéèmù kan wà tó jẹ́ wípé tó o bá kọ̀ tó o bá express mind yẹ ìdàkejì depression pa ọ́ tàbí kí wọ́n padà ṣẹ̀sín at the end of the day torí ẹni tó ń bá cover ṣéèmù ó nífẹ̀ẹ́ ara rẹ̀ ṣó ti yí o yóò padà ṣe ní tí wọ́n ń dúró dè tí wọ́n wò pé ọjọ́ kan ni ó ṣe òun kò lè jẹ́ ọ̀dọ̀ rẹ ni ó ti ṣe ṣó ti yí o ọmọ tí wọ́n wò pé ọjọ́ kan kíní rẹ̀ yóò sa àtọ̀ rẹ̀ tó ti dómi yóò sá ṣe gírí padà yóò lè ìwọ kọ́ lọ́ọ́ fún ní ọmọ yẹn tẹ́ ẹ̀ bá take necessary step tó yẹ kẹ́ take yóò kàn yọ lẹ́nu pé after be 10 years tó ti dúró 15 years tó ti dúró ni yóò kàn gbé obìnrin kan dé ní òòlù ti bímọ fún ni wọ́n wàá mọ̀ wò pàkó olówó abáwọ̀ ṣé kí wo ti wọ monopause ńgbà náà tí ẹ tànù. wo 30% ti ọkùnrin ló lè dúró ti obìnrin nígbà tí obìnrin bá ń wojú Ọlọ́run especially when it comes to wípé ọkùnrin yẹn mọ̀ wípé obìnrin ló ní problem out of 100% ẹ ti ẹ̀jẹ̀ ń bu kó pọ̀ díẹ̀ 30% ló lè dúró àwọn yòókù tán bá ti dúró díẹ̀ báyìí wọ́n lọ sá obìnrin lóríṣiríṣi lóyún ń ta ni èmi ò mẹ́ni tó ṣe ti obìnrin níyà o Ọlọ́run mọ̀ ṣe tèmi níyà tí àwọn èèyàn bá ń sọ fún ọ wípé gbogbo ẹ̀ náà kọ́ ọmọ dákẹ́ ni mọ̀ dákẹ́ kú you need to stand up and speak for yourself àtọkùnrin ò ṣiṣẹ́ ọdún 5 ọdún 10 tí wọ́n bá wọ monopause òfò tí àtàwọn òbí rẹ̀ nù òfò tí àtàwọn òbí ẹ̀ nù ní tó bá mú ọkùnrin míì gan tó jẹ́ pé after 1 year tẹ́ ẹ bá ti celebrate 1 year tẹ́ ẹ ṣe wedding anniversary tí ò tí ì rí kọ́ lóyún gungun ó ti mú obìnrin míì nù lé I'm telling you ojú ń gbàgbọ́ òràn tá à ń sọ yìí tán báyìí lè ṣe 1 year anniversary tí obìnrin ò tí ì ní oyún ogun ó ti mú obìnrin míì nù lé mọ́jẹ̀ ń tán sọ́ọ̀sì rí tí ìbá ṣe pé wọ́n bá ká ọkùnrin mọ́ kọ́nà kó nílò spam count yẹn kò ní í sọ fún ọ kátó rẹ̀ mọ́ dọ̀mọ́ kò ní í sọ fún ọ gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fọmọ pátápátá ẹ̀rẹ̀ mọ́ túnú yẹ̀wò àwọn ọkọ yín ẹ̀ẹ́rì gbogbo tẹ́sì tán ti ṣe àwọn oògùn tán ló ń bẹ̀ they will not come out to tell you torí ego wọn kò yé báyìí náà ẹ̀sìn tó bá ti rí out of 30% mo ní yóò dúró òun sọ tó bá ti wá rí ọkùnrin tó jẹ́ pé bẹ́ẹ̀ náà ní dífẹ́ǹdì rẹ̀ bẹ́ẹ̀ náà ní tí ń ṣe rẹ́gẹ́rẹ́gẹ́ pẹ̀lú rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní sùúrù tó bá wọn lọ yẹ̀ wò sọrí family hospital tẹ́ ẹ lọ tún wá hospital bòmíì tí ì ṣe family tí ò mọ̀ yàn ń bẹ̀ ìwọ náà gbé lọ gba rìsọ́ọ̀tì mọ̀ràn lọ pé dáàdì wa tẹ́ bá ti ń bọ̀ nílé ẹ̀yà ní hospital bíbá ìkẹ́ gba rìsọ́ọ̀tì wa bọ̀ mọ́ lọ fúnra rẹ̀ lè gba rìsọ́ọ̀tì ọmọ pọ̀ nǹkan ni nǹkan ń ṣe òun ojú ń tì kò lè sọ fún ẹbí rẹ̀ pé nǹkan ń ṣe òun ìwọ ni wọ́n wá ń sọ̀rọ̀ sí tó ń kọ́fà ṣéèmù rẹ̀ ọkú tú ẹ̀ Lájíkẹ́ rí iná o ẹ̀ bá ń láìkẹ́ kọ́mẹ̀ntì ẹ̀ ṣí ẹ̀ ó dàbọ̀.